Thank you.
Godfather. Small doctor. Aleti alhaji wa tori alquran o se kata kan le ko jambe alquran lo mo beta nye wallahi o mo beta alquran alquran ni kubo wallahi o mo beta won se kini won value alquran ni kubo wallahi subhanallahi alazim alhaji wa sadiq o mo beta hey aleti ba wallahi ahe e ma bo tori olohun ati alquran de le bayi aye pa fun mi ni maro ni o ti yo ba ti ma ba kuda si baba wa si ba ti be kale te ba ti sowo bayi o ma ni ale ba o ya lo fun won happy birthday to ale ba omo beta e duro bayi na se ba kun de e duro bayi e sa mo ba ti ma se e ka fun lo de do wa lo fun ha e ni ko amre le je o ti ye yin o ye wa gbogbo ta jo bi so la na do a ji so di Papa ti kan wa kon le do le meje on de be nu o wa alquran ni o ti pe esa re to bere pelu e e ma sumo mo be ta dare ti o ehe e ma sumo mo be ta dare ti o e ma sumo mo be ta dare ti ehe e ma le ya won ti ran yen si ni da e da ku tori olohun mo ki awon arab family olohun ni o ba je fun yin o arab lady family aja ti family si aja la haji wa igwe eh remi aluko aja aluko aja le remi aluko wale ko ni baje baba to fi fi albarka si no sayo ni yo ko pe nai lai ola barka de wale anda mahama e da ko tori olohun won na to ba mo pe aluko ani to mi lodo ore ti won na ba mo pe aluko ani to mi lodo ore to ma pe aluko ani to mi lodo ore to sta loju ara pe ko lo wa aluko ani that's the meeting number one. Okay, I'm gonna say that now. You want to come about 1,000, you want to add 5,000, only 10,000, only 4,000 to add it. You want to give up a collect now? Oh, wow, to add it there. Oh, wow, to add it to me, I'm gonna matter. Papa, just in 5,000, you want to add 1,000, only 2,000, only Mamma collect now. Yeah, dear, how are you? Yeah, dear. Oh, wow, to add it, you want to collect now? Oh, you need to come about. Alan, oh, what do I need? What is coming on to the end now? What am I going to add to that? I'm going to go. So, Stanley, I'm going to swap the one for I. I've had a double call. I've had a double call. Timothy, I said, oh, really? What? Okay. Oh, what do I need? Oh, yeah. You don't mind me. What about you? What's the 1,000 load? Small doctor, what is Baba, everyone here, I can't come here. Our Arab lady.
I don't know.
I'm gonna go to the
I'm gonna go to the next one.
Muhammad Ijami, I am to be a higher to love.
Baba wa Olorun e da pe ba pariwo sefu e da pe pariwo sefu le ke si e da pe wiso le ke ta wa rafa'na makana aliya wallahu yasuwa bina nas salo ba baba le mi amen wala barka do wala ka mahamma wala la haula wala quwwata illa billahi aliyil azim bakara ati awon eyan ba ye bo ya ti won wole nigba ti baba wole awon eyan ya kaja ka won lola to ja si pe olohun lo lo pe won si ko pe won si to ja si pe olohun lo sa won lesa aki won yo wa se ti kale won aha ni to ko ara ajo wa pe wa se ni oga nla ala bi pasuma to ja si pe won lai ko ma se pe to ko ja ko ma wa ko ha baba a so ka da lu ha ni le wole le kan ko to di pe baba wole mo fe ko wa pa lu wa ni sa mo fe oya ti yan zauti e lo ba won mo fe ko wa ko ha ni won wole mo si fori won mo fi pe won wole ni baba wa ta bi olohun fi wole olohun ni yo pa je fo ga nla amen ha na wo na wo ni ni dola ni ni aye ala barka wa ya mahamma baba ti so wa ko ha ni won ti bu ni bi to ki olohun ni yo da ro fun yin oya la haula wala quwwata illa billahi aliyil azim na to lo si ni to ka ni si tori ya ni pe lo sodo baba ta bi olohun ahe ka sai pe ala ji wa lu pa da si waju awon le so bo la ise pe ji pere lati jodo baba ta bi olohun ke sare kori fun wa ti ka ni ise pe ji pere ke ka sai ke do ba tu láyé ìṣẹ́jú méjì péré torí tí bàbá bá ti ń tẹ́ kalẹ̀ báyìí ààbẹ̀ àti ayá ẹ máa bọ̀ aláhájú wa lùpọ̀ àrólé sámbò wọn ẹ wá lò bí aláhájú wa saheed ẹgbẹ́yẹmí rs commander àǹtí wọlé ihò bàbá olóhùn ni tó bàjẹ́ fún yín sá ọlọ́bàríkà ni wọ́n yá nígbà. Ahẹ́ alhaji wa lukman back points on stage alhaji wa bẹ́ẹ̀ nàkà ọba àti ọ̀zára wọn fi lè dé wà sàfáwá kúńtà sàánà ìjà ọba tí ó wà fọ́nílé anta mi gbọ́ tó sọ pé ọsọ fún ti yá sí yàtọ̀ ìmọ̀bí ìlàkùnrin náà bá láyé àṣíwájú àkọ́kọ́ ọlọ́mọ ọ̀dá náà ìpè ìgbẹ́ni àárín ọlọ́mọ ọ̀dá náà àforíjì ní ìpè ìlàwọ̀dá àṣẹrúbọ̀mọ́ aṣíwájú àkọ́kọ́ wa mọ̀dá náà ìkẹ́ ìgbẹ́ ni báàmì àmì ọlọ́run ajẹ́bí aṣúnú sí àárín ìhá mọ̀dá náà àforíjì ní ìgbẹ́ ni orí ọmí ìjẹ́ ìhá mọ̀dá náà aṣẹ́rú gbọmọ iye lọ́wọ́ lọ́wọ́ tó sá nínú kù láàrin ìwé mímọ́ pé àmì àkúrú ilé ayé nínú síbítà ní ìwájú nínú bísímílá ìwọ̀nfúnmá ní ìwájú nínú ọlọ́wọ́ sá nínú kù láàrin wípé ya àyíwá lẹ̀ nínú àmọ́nú kò tí bá aléyíkó mo sì yá kàmáà kò tí wà lálẹ́ dínà mí kọ́kùnrin kò ń dáná kò ń dáta kó lọ́rọ́ náà wọ̀ ọba nínú kúránì tó sọ fún gbogbo wa ẹ̀yẹ níbi ìṣó ti yá olójì kí ló fún wọn ní ọ̀nà ni àdúrà ní mú wọn mọ̀ tó mú wọn mọ̀ tó wá. Salati wa taslimi Baba ni o kala ti mo ba suma
I'm gonna go back.
Mọ̀ bá ọkọ̀ ló bá lọ advice ní orí ajẹ́lẹ̀ ìlú ẹgbẹ́ bọ̀. Fi ẹgbẹ́ dá tó ń gbé bí lẹ̀. Súnmọ́ àwọn èèyàn ní Lẹ́kí. Ẹ̀sà, èmi náà tọ̀. Ló bá introduce agent bọ̀ sí mi. Agent ẹ̀rọ mi ẹ̀yàn gidi kan ní mí. Agent fún ẹ̀rọ pé mi. Oníṣẹ́ ajẹ́lẹ̀ nìyẹn mo ní bẹ́ẹ̀ ni sà. Ó ní ẹ̀sà irú ilé olè wa, mo ní 4-bedroom duplex mo wá sà. Pẹ̀lú bus quarter àti small swimming pool. Ó ní ẹ̀sà àdúgbò olè ń wò, mo ní Lẹ́kí phase 1. Ló bá bí mi ní simple question kan, ó ní kí ni budget yín sà. Mo ní budget ni 650 ni. Ó ní ṣe pounds àti dollar. Mo ní naira. Ló bá ní I will get back to will get back to me. Ni mo wá get back to him. Mo fẹ́ pè má mo pé mọ̀. Mo bá lọ fi second line mo bá fi pè. Mo ní yẹ sà. Mo ní ìdílé báyìí. Ibo ni ilé mi wà. Ó ní ilé yín ti wà lẹ́sà. Mo ní ṣé kò jìnà sí Lẹ́kí phase 1. Ó ní kò jìnà rárá rárá. Mo ní yẹ sà. Ṣé kò jìnà sí bóyá bí o sápá àbí ìdádó. Ó ní ọmọ àbọ̀ wájú díẹ̀. Mo ní ṣe kó jìnà sí Jákọ̀dé. Ó ní ọlọ́run ṣe wọ́n ti ẹ̀ pọ̀nà yìí dáadáa. Mo ní ṣe kó jìnà sí bí abí Jákọ̀dé àbí ọ̀nà ìpọ̀ta. Ó ní just a 5-minute drive. Mo ní ẹ̀sà ṣe kó jìnà sí bí abí VEC àbí Ajá. Ó ní just a stone throw. Mo ní ṣe kó jìnà sí Lápẹ́wẹ́ àbí Sean Potato. Ó ní ẹ̀kọ́ márùn-ún síwájú díẹ̀. Mo ní ṣe kó jìnà sí ẹ̀pẹ́. Ó ní ẹ̀kọ́ turn left. Mo ní ṣe kó jìnà sí ìjẹ̀bú òde. Ó ní láti ìjẹ̀bú òde kò jìnà sí bẹ́ẹ̀ rẹ̀ ọ̀bú síwájú díẹ̀. Mo ní ṣe kó jìnà sí ọ̀rẹ́ ọ̀rẹ́. Ó ní tẹ bá ti dán rẹ̀ ẹ̀wọ̀n bọ́ọ̀sì 2000 Delta State rẹ̀ ń lọ. Lọ́dún yìí àtọ́bá àpẹẹsì ẹ̀ máa gbọ́ o. Títí mo sọ fún yín o. Ẹ má bẹ́ẹ̀ni. Ẹ jọ ẹ bá mi pàtẹ́ fún ọ̀rẹ́ mi MC Ajẹ́lẹ̀ Mo kí àwọn bàbá Aláàjì Abiodun Aláàjì Alade Pásítọ̀ Abokin dada sọ. Ẹ jọ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀mí kọ̀mẹ́tà ẹ̀mí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. Bàbá ọ̀gá RS Mokin Issa nọmba 1 gbogbo Èkó láti Mokin. Ẹ má bí wọn ebe ló ń ṣe ní ọ̀sán. Tẹ́lí ti bá ṣẹlẹ̀ sà, òun náà wáyé tí ó. Ẹ̀sà tẹ́lí ti bá ṣẹlẹ̀, ẹ máa mú mi lọ́pọ̀, ẹ má pè dá mi padà. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ ẹ̀tọ́, ó tó ní pé mo gbé iṣẹ́ MC oríṣiríṣi iṣẹ́ láti ṣe. Ìgbà kan a máa ń kọ́ fílì fún àwọn tí wọ́n máa ń kọ́lé, a máa ń fi ìyẹ̀pẹ̀ síbẹ̀. Ìgbà tí mo ṣe yẹ bí oṣù kan ọ̀hún mi máa rọ, mo ní rọ iṣẹ́ léyè ìsìn. Ìgbà ni rọ mo gbẹ̀ pé nípínlẹ̀ tètè lówó. Mo ti gbọ́ mọ́ náà wá àwọn èèyàn ní Abatiyọ̀, ọmọ wọ́n ní àbílẹ̀ náà dá àwọn ilé lórí wọ́n ní màálùú kan tí wọ́n ti tábà fún màálùú kan pé 1,200 ni. Wọ́n dà tí wọ́n máa fi tábà fún màálùú mẹ́wàá. Owó ti pọ̀ nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tábà fún màálùú. Mo tábà fún alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta. Ìgbà tó máa dorí màálùú ẹlẹ́ẹ̀kẹrin. Màálùú yẹn wá jẹ́ màálùú dúdú. Màálùú black. Ẹ mọ̀ pé tí àwọn tí wọ́n máa fún màálùú màdúrà ìgbà àmà àbò màmá sọ látẹ̀ pọ̀pọ̀ bàtí wọ́n wọ́n fọ wọ́n rí pé màálùú yẹn ṣe bá gbèdé àṣẹ màálùú ilé ìwà ló lẹ́gbọ̀ọ́ bá ní ọ̀la àbúrò ẹ̀pẹ̀ bọ̀ ìgbà tí màálùú máa ṣe bá tó sọ báyìí àárín bíbá ni ìgbà ẹ̀ náà mo bá dákú ìgbà tí màá lajú ọ̀fúùtì ni mo lajú sí. Láti bẹ̀rẹ̀ ọba tí ni wọ́n wá àwọn èèyàn tó máa fọyín fún wèrè láàrò. Wọ́n ní tó bá ti fọyín fún wèrè kan 2-5 ni. Wọ́n ní iṣẹ́ ètò èlé bí ọ̀dọ́ fọyín fún wèrè. Wọ́n ní mi ní máa ra búrọ́ọ̀ṣì àti màkíyìn fúnra mi. Ń bá lọ pẹ́ máa ra búrọ́ọ̀ṣì àti màkíyìn gbàgbà rò lọ. Wọ́n dà yí ni wọ́n mú ní yẹn sọ àtẹ̀lé wọ́ọ̀ṣì nínú ìwé ìwé rẹ̀ sí. Mo lè fọyín fún wèrè. Mo ní ti dànù pẹ̀lú àbí ó gbé mi rà. Mo ní òkè ìyẹn ti lọ. Ìgbà tó máa mú wèrè kẹtẹ wá wèrè yẹn báńsà ni. Báńsà tó yà wèrè yẹn ní báńsà ilé ìwò ń ṣe o. Ìgbà tó máa mú ọ̀bẹ mo bá fọyín fún ẹ̀fọ́ fọ́fọ́ mo fọ́ ṣe jìjìjìjì. Mo bá tún da omi sí ẹnu mo bá tún da nù. Mo ní ọkọ òwe lè tẹ̀ jẹ́ntù. Ìgbà tí màá ní kí n yọ bros pé kí n mú padà wá. Ìwòye bá gb
When I kill you, you are only saying, we don't have to cross the problem. Au bas, c'est Sera do raja ko se fu fotografa to ba fun 2 million wallahi aya wi ya tutu wa studio so fe to wa le be mi ro ba sare pe o sera do raja ko se fe to tagala go slow ta ba tele be wa se kini o mi o ba e jo e ba ko mo be so eh esa ana lo ga na es esa ko mo ba to ma so ani mi e jo mi o ko sa mo go go I be useless man sa. Ladies and gentlemen, America ni mo lo sa. Igba ti mo gboru ka won lopa America. Ah, o ma wo ni ko lati je to. Ke ba ko e ma gbo CP, CP. Kini mi ni Chicago Police, abi? E ma gbo NYPD. That one means New York Police Department. Ke ba gboru ka won je si so e ma gbo CIA, FBI. Nkan tun da ni SWAT. Ma ko ni SWAT. Amo ti atia. Kiri kiri kilo bi e pa ara re sa e pa wa ni su le wa ko ni so bi o si ko de vampire e ma do sa ni lo pa America e ma ro boya eh arole sa bo le ko e ma gbo tuwa tuwa e ma gbo sa ni o gbe mo ku mo gbe Yeah.
inu ẹda tọlọrun dan pasuma wa exceptional inu ẹda tọlọrun dan ni ti daada yi wa si agbara o anu le riga pasuma wa da anu ọlọrun ti n sọrọ ninu aye yi yẹn naa ko ni poluku musu ohun ti ọlọrun ọba mi ba se alase pe ni ti ọlọrun ba yọwọ lọrọ ẹda yoo to kalẹ bi taya. Pasuma wanda ọlọrun ni yọwọ lọrọ yin o ọrọ tó ẹ sọ ohun tẹ ẹ ṣe tọlọrun fi yọwọ ọlọrun ni yọba yin ọlọrun ni yọwọ lọrọ gbogbo wọn ẹja ṣe ami ó kí pasuma wanda ti gbogbo àwọn tó dàbí wọn tí wọn jọ ń ṣe tí wọn jọ ń lọ tí wọn jọ ń bọ látòrí sàmàtó mr deji pam pa sẹyẹ ọrọ lọmọ gbogbo àwọn tó ń jọ ń bẹ pẹlú pasuma àtàwọn tí ò sí bí àánú ọlọrun máa bá gbogbo yin inú àwọn aláàbò olú kọgbọ ọlọrun gbọ ọlọrun máa ń tọrẹ bẹẹ dá torí kó lè dá láàmú jọ mi ọlọrun máa ń gbé ẹdá sípò torí kó lè fi ọrọ ti ẹsẹ àríkọgbọ fẹni tí ń bọ lẹyìn kò ní í ṣe é láríkọṣe ṣùgbọn tá a bá wo bàbá wa ẹgbẹ yẹn ní ẹ rí i pé ọrọ wọn kì í ṣe àríkọgbọ àríkọṣe toro sọ wọn nínú ẹni tọlọwọ ó gbé ikọ fún pàápàá jùlọ ní nàìjíríà bí táà ti máa wọ pírẹsì ara wa yìí tí ó wá wà humble tí ó wá wà very calm alájùwà rsk ẹgbẹ yẹn bí ọlọrun ò ní pinnu sí i ẹsẹsẹ bẹrẹ ni o ọlọrun wa gbé yín ga yóò gbé yín ga yóò gbé yín ga ọba tó gbé àbẹbí dìrísù ga bẹẹ kan sánmà ọlọrun ó gbé yín náà ga ikú ọwọ àmọ alágbájá ní security. Ọmọ àsìkò yìí ò ní tì tó báyìí àgbàdúrà nìyẹn o tásìkò bá tó o kí ń jẹ àpò mọ àpò kàkà ẹgbẹ́ yẹn ní ọlọ́run ní sẹ́gun báyìí o èyí tẹ́ ṣe tọ́lọ́wọ́ fi pé mo bínú ọlọ́run ní jẹ́ sí o bó e tiẹ̀ wá pọ́ ọlọ́run lé lára small doctor àti sẹ́gun jábí wà mí ọlọ́run lónìí gbogbo omi tẹ́yìn náà bá dé ẹ̀ máa rí àpẹẹrẹ ọlọ́run ọlọ́run wọn gbé yín dájú báyìí lọ ọ̀làlá àwọlá wàlàlá ó wá kí ájì idris àrẹgbẹ òkè ìkúbọ òkè òkè ìwọ tuntun yín kí òkè òkè lẹ́wọ̀n ọlọ́run níjà ilẹ̀ ara blade àti gbogbo àwọn kiriwẹ òkè gbogbo wọn náà new yorker lamẹ́ríkà kò sẹ́dú àfọyín àfa àkọ́lìtì. Òkè gbogbo yín púpọ̀ mọ́mí ìlàdé mọ́mí òkìkí ọ̀la gbogbo yín tẹ tó ti kúnlé ọlọ́wọ́ tó ti gbogbo yín náà ẹ̀jẹ̀ kì í ṣe wá sí láàrin ọkàn ṣe ní kókó foundation yẹ orí kòkó lẹ́ẹ̀ta ṣé kòkó ti délé ni kòkó lọ sápá má ni kòkó foundation dà wá kí wa lẹ́ẹ̀kan bì kòkó ti dọ́fẹ́ gbà mí o wọ́n ní kòkó ti délé ọ̀dà pẹ̀lú òkú ọlọ́run ọlọ́run wọn wọlé adáadáa sàárà táwọn èèyàn ń kó fún wa tó ọ̀dí àmọ́ náà kókó foundation wọ́n fa aná hu bàbá àyíyá asọ́bù sùúrù ẹ̀yàkùnmọ́lá asọ́bù sùúrù mo kí gbogbo ẹ̀yìn afá mi dání lóko ó fi bàbá wa sọ̀rọ̀ ẹ̀mọ́ni fún wa kó kìtì pa gbégbé látọ̀dọ̀ ẹ̀ ẹ̀yàkùnmọ́lá mo fi ṣẹ́gun asàlùfà adam abdullahi pé kí afá kó kí gbogbo ẹ̀yìn afá mi asọ́bù ẹni wá jẹ́ ọmọ asọ́bò sùúrù mo wá kí aláàjì wa orí yọmí ọlọ́run ọmọ pọ́nyílé ọlọ́run ọmọ pẹ̀fún yín mo kí àrólé zambo mo kí afáwa mo kí gbẹ́kẹ̀lé mo kí olúborí bọ́ọ̀lù asọ́bò sùúrù afáwọ́dà aláàjì wa ẹgbẹ́ yẹn ní ọlọ́run lòun dá nǹkan méjì tójú òní ti láéláé ìjọ wọn ọlọ́run kí ni nǹkan méjì tó dá tójú òní ti àkọ́kọ́ ọlọ́run ní ojú òní ti àdúrà ojú òní ti àdúrà kò sì ní ti aládùá kò sí ti ọ̀sẹ̀lẹ̀ láyé ọlọ́run lòun dá nǹkan méjì tójú òní ti ojú òní ti àdúrà ojú òsì ní ti aládùá àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì tóun dá tójú òní ti ojú òní ti sùúrù ojú òsì ní ti onísùúrù ọlọ́run dá sí láwù tí sáwọ́ ti sẹ́ yìí náà àsùpà 99 names orúkọ ọlọ́run kọ kalẹ̀ fúnra rẹ̀ nínú ìsúná nínú 99 yìí ọwọ́ abẹ́rẹ́ pẹ̀lú arahman ọba àjọkẹ́ ayé tí ó kẹ́ gbogbo wa ọwọ́ parí rẹ̀ pẹ̀lú tẹ́níkẹ́ wá sọ̀rọ̀ lé lórí àsọ̀bù onísùúrù pàtó ohun tí mo fẹ́ bá yín sọ lónìí ní sùúrù bí èèyàn bá ní sùúrù yọ pàdánù nǹkan tó pọ̀ tó ní pẹ́ bí èèyàn bá ní sùúrù kò ní níwà tó ní pẹ́ pàápín wà rásùn kùn
ori iwa gangan na ni suru gbogbo ni tara o ba da ti o ba ku omi suru si lenu fura re ni o ma to ohun na ni o si tun ma wo olohun ni oruko 99 o wa fi asabu the patient one o wa fi pari oruko re wi pe ohun lo ba oni suru e ma je paro won yi ti olohun o ba ni suru fu wa ni gbogbo wa lati pari mo fi dédé àsìkò yìí lọ́yẹ́ ilé ẹ̀ máa lọ ní sùúrù kò sí ibi dé ti máa retí ìdùnnú ẹ̀ ní rírun mú gbogbo bẹ̀ wọ́n máa kọlù yín wọ́n máa kàn yín wọ́n máa rọ yín wọ́n máa tì yín ẹni dé lérò kó lè ṣe ohun tí ó bà yín ló jẹ́ yóò ṣe ohun tó lè pa yín èèyàn tá à lérò kó lè ṣe ohun tó lè bà wá ló jẹ́ lásán yóò wá wúwa ohun tó lè pa wá yóò bá ní ọ̀rẹ́ dà mí màá da ọ̀rẹ́ mi ọ̀dàlẹ́ ó di méjì mo fẹ́ kó o fi sùúrù yanjú alágídí mo fẹ́ kó o fi sùúrù yanjú onígbéraga àwọn èèyàn kan wà òyìnbó ní silent is the best answer for a fool ọjọ́ mi ọkàn ní láti mu omi sùúrù li ọjọ́ mi ọkàn ní láti dákẹ́ bí ìgbà pọ̀ ọgọ̀ sùúrù máa ń jẹ́ kí aburú ó rí pò lórí èèyàn mo fẹ́ kẹ́ ẹ lọ́ mà lónìí gbogbo wa rọ mọ́ra ni o mo sì kí wa kú àmúmọ́ra hadisi kan ń bá wa sọ̀rọ̀ mọ́ hadisi kò sí yín sọ fún àná muhammad. àdàbí orí adàlábíyànlá wa ni o kọ́ ẹ bẹ́ẹ̀ ṣe lè yòókù àná muhammad wa ni ìjókòó ẹ̀sìn la mà jókòó ẹ yòókù àná bí kò sí wa gbọ́ títì. ajá badirat alájà badirat kun ọlá ọlọ́wọ́n sàlẹ̀ kó àlùbáríkà. amen. Olúwa sàlẹ̀ fún dáadáa. Amina. Adé ayò wà níbi bọ́ọ̀sì máa gbọ́ ní stadium ayé yẹn. Ó lè sọ fún yín pé. Sẹ̀mí tó sùn àwọn àyè kú lù. Àdìsí ni ó wọ́n ànábì sọ fún wa ìfẹ́nu ara rẹ̀ ànábì sọ dákà rẹ̀ fún wa ànábì ọ̀ndẹ́tíkéètì ẹ̀ fún wa wípé. Iná ńlá àlàyé lórí abúlé àwọn ẹgbẹ́ abẹ́tì. Wọ́n ní ọlọ́wọ́ ìyanu ha yóò surprise tó bá dé tó wọ́n ní kankan wọ́n wà tí wọ́n surprise ọlọ́run nítorí àjíǹde wọ́n ní kankan wà tí wọ́n wá gbé ìyàwó ọlọ́run tí wọ́n kọ́kọ́ mú súnsẹ́yìn tí wọ́n kàwọ́ ọmọ yàrá ẹgbẹ́ pé. gẹ́gẹ́ bí àsàtẹ́ ẹ̀ máa dábẹ́ ìṣó. ọlọ́run bá jẹ́ bí ìyàwó ọlọ́run ọlọ́run ní kankan kọ́ ṣẹlẹ̀ ní òbílẹ̀ ti àmọ́ owó ọ̀gá mẹ́rin sọ pé ara tó dá yìí. ìkúlù àtàyè kúlà má mọ̀ náà ká. orí ọlọ́run yóò yà ọ́ lẹ́nu tó bá di pé àjíǹde ìdá ọ̀rọ̀ ọlọ́run kí ni ọ̀yà ọ̀ lẹ́nu olóhùn ó bí ẹrú olóhùn ó bí ọ́ òun ó bí mi ni mo fi kí wa kú àtẹ̀mọ́ra o olóhùn ó bí wa bí a ìwọ̀ yìí. mọ̀mọ̀ náà ká. mọ̀mọ̀ náà ká kí ló ṣe wọ. ìdílọ àìta ni mo ń kárọ̀ ọ̀hún fún tó lè bínú tó lè lùyànfà tó lè fẹ́ kó ààrẹ ṣèyàn tó lè fẹ́ kó lọ tìyàn mọ́lé tó lè fẹ́ kó gbèyàn sátìmọ́lé tí ò ní jáde mọ́ èyí sí àfiọ́sípò rẹ̀ àfiọ́sípò tó lè ṣe síná àfiọ́sípò tó lè gbàyàwó ìyàwó ó ní agbára kọ́ pé ẹni tó wà lókè sọ̀kalẹ̀ ó ní agbára kọ́ ọjà ó ní agbára kọ́ búyàn ó ní agbára kọ́ ṣàbùsí ó ní agbára kọ́ parọ́ ó ní agbára kọ́ ṣeun tí ò dá èéṣe ó ní agbára kọ́ àyàn ó sì lọ ayé pẹ̀lú gbogbo nǹkan tí ò dá tó o lè ṣe tí ò sẹ́ni tí ò bí ọ́ wáyé àbí lẹ́nu kó o ṣe. wàyí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ náà làwọn abúdá ni ó jẹ́ tán. ọlọ́wọ́ wa ni ọjà tó lẹ́nu kankan ò ní sọ̀rọ̀ níwájú ọlọ́run àfẹnukọ́lọ́ bá ní ọjà mo yọ̀ǹda fún ọ sọ̀rọ̀ ọlọ́run ni ó béèrè pé ọ̀rọ̀ rẹ sọ̀práìsì ni o ìwọ lọ́kọ ọ̀lálẹ̀ ọ̀rọ̀ rẹ sọ̀práìsì ni o ìwọ ní ọ̀gá o ti owó rẹ̀ ọ̀rọ̀ rẹ sọ̀práìsì ni o ìwọ láàfà ọ̀lọ́ forúkọ rẹ̀ owó pé àwọn sẹ́wù náà mi ti yín ọ̀rọ̀ rẹ sọ̀práìsì ni o. fọyínà lọkọ náà lọwọ abẹjẹ ni o jẹ tọwọ. ìwọ sí ṣọ́ọ̀bù bùtíìkì tríṣọp oògùn rẹ ló sì fi sí ọ̀rọ̀ rẹ sọ̀práìsì ni o. ọ̀lọ́ lo wíkẹ̀ndì kíkan kó o tó sí ṣọ́ọ̀bù ọ̀rọ̀ rẹ sọ̀práìsì ni o. ọ̀jáde alẹ́ kó o tó lọ amẹ́ríkà ọ̀rọ̀ rẹ sọ̀práìsì ni o. o rẹ̀ pè yẹ̀rí pẹ̀lú sáìsì rìmọ́tù méjì tá a fún ọ.
orore surprise ni o wa ila la kana la wa bi dan ni o jata o ba wa ni o da soro eni gbo ta bi oyi soro o ni o mi yo wa so pe ola ya rabbi ko ni wona mi oja o tuka wa faraki to mi nan ni o ni wona gbo nkan to so ko surprise le pe mi o se yi ki se pe ko wa si wa ju mi o wu mi se o so ba mo ni amumara ni o oja o tuka faraki to mi nan na amumara mi e o te me mi si nu lo wa si wa ju mi na ni ona ti o da ogun mara pe mo ro pe ma pade re mo wo pe ma fudu mi kan mo wo wi pe ki wa pade wo olohun loni ko wa gbe so fun mi ma ki wa pade wo olohun loni ko so pe ko mu mi po na ko mi ko fe ri mi iyen ni mo fi mu mara ni mo fi ni suru dan qur'an bi so ko pe fa ja sa on bi ma ba ro e jannata wa re ba ko ke lo ma loni suru ko ni se ni bi pe oba mi ja mo ba ja pada iyen nikan ko ni suru gbogbo owo to ba ri ona ese to ba to suru lo ni polisi koyi ko ni suru ta pa ise lo mi lo ko ya physical combat ni rara igbo ti pa ele bi to ohun yen na suru ni e yo se gbogbo ta ti o ni para se ka ba ka ba gbogbo ẹyin tẹ mú náà tẹ mú ẹfín ẹ lọ ní sùúrù lórí ẹ ìgbà ọlọ bí òréré gbogbo ẹyin tẹ mú ọtí sùúrù ni sùúrù ẹni ọba pọ̀ tó lọ́wọ́ ọ̀hún ó ṣe sùúrù ni wọ́n bí wọ́n dọ̀kẹ́ wọ́n ní èèyàn tí ó sorí rẹ jù láyé òun lẹni kọ́ bá ní ahun èèyàn tí ó pàdé ọlọ́run bọ́lọ́run mọ́ pàdé rẹ̀ tí ó ṣe kẹ̀ tí ó fọwọ́ méjèèjì ṣe kẹ̀ bọ́lọ́run lẹni tó bá láwọn wọ́n wá nírú àwọn òun òkè sa àwọn owó ṣùgbọ́n gbọ́dọ̀ ní ahun sí ẹ̀mí rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ pé ohun tí ẹ̀mí rẹ̀ bá béèrè ni wàá fún ní gbogbo ẹ̀ kò sí ẹni tí ẹ̀mí rẹ̀ kò tí máa kọ̀mítì kí wọ́n kí wọ́n tó kọ̀mítì tó bá jẹ́ pé ohun tẹ́mí rẹ̀ fún lọ bá tẹ́mí rẹ̀ béèrè lọ bá fún o lè parí ayé dáadáa ṣùgbọ́n tó ní bá ní sùúrù wọ́n ní ìwọ bá pàdé ọlọ́run dáadáa kí ló dé tí rẹ́kọ̀dù ni ọ̀bàjẹ́ ka mo ní sùúrù ni o. Wọ́n bá a tó mi ná ná sí i. Wọ́n ní àtẹni tí ń gba bíráìbù àtẹni kó fún yàn ànábì ní àtàyé àkọ́run wọn ò ní da. Mọ̀lárí ìwọ̀sánlá. Ó sì ọlọ́run ní àtẹni tó gba bíráìbù àtẹni tó fà á rẹ̀ ànábì ní láyé lọ́run o wọ́n gba ìbò. Àtẹni gba bíráìbù àtẹni tí wọ́n fún láyé lọ́run ìgbésí ayé wọn ò ní da. Wọ́n wá lè wò pé o ti lówó. Ìkó tọ́lọ́run lọ́gbà náà ní yọ lára ọmọ rẹ̀ yẹn ṣé kọ́ mọ àwọn ẹgbẹ́ rẹ ti rí ni tiẹ̀ rí ọlọ́run lòun ń bọ̀ ọmọ ẹ̀yìn níbo lojú ọlọ́run ò tó gbogbo wa lẹ lẹ́sẹ̀ ṣùgbọ́n ẹ̀ka já ní sùúrù fẹsẹ̀ tí bá sọ fún ibi ẹmọ́sẹ̀ lọ́hùn ẹ gbọ́ ni ẹ̀ lè gbà torí kọ̀ sọ fún ọkẹ ẹmọ́sẹ̀ ṣùgbọ́n ẹ ní sùúrù níbi ẹ̀sẹ̀ owó òpé kí wọ́n mọ́sẹ̀ ṣùgbọ́n wọ́n dìnà sí àwọn ẹ̀sẹ̀ ńláńlá ìlà lọ́mọ̀mọ̀ àfàwọn ẹ̀sẹ̀ àlèṣe ká mọ́sẹ̀ ìjẹ́ wọ́n ní sùúrù fún ẹ̀sẹ̀ ńláńlá ìjọ bíìdì fíàwẹ̀ sí àwọn ẹ̀sẹ̀ rabada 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 ayélujára ni mi sọ fún yín pé. Wọ́n sì bí ń lé òkè mẹ́ra bí ká. Wọ́n sì bí ń lé òkè mẹ́ra bí ká. Maṣàlá. Fàyín náà bí ayú ni náà wá sá bíbí àmúdi àbí ká ní nàdàbò. Àjọ RSK ẹgbẹ́ mi inú mi dùn pẹ̀lú RRS number one Lagos State kúnlẹ̀ fẹ́ràn yín pọ̀ yín máa ń jẹ ọ̀rọ̀ yín lẹ́nu bí kéèyàn máa jẹ ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lẹ́nu. White lion very scarf white lion Arabi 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 Arab
وَإِنَّكَ بِأَعْيُنِنَا وَسَوْفَ بِأَمْرِ رَبِّي وَسَوْفَ بِأَمْرِ Come on.
tori ko le mu awon kan jade awon eyan ko wa won ni lati lo inu won oda ise bi la lolo ololawa ko mu wa on da wa sayin le sheri nitori won le masabu won le sheri ya kodun aburu na won si ma se ebi olohun ti to fun won ni ti won mo bi saburu allah inu won be nu ebi yin ti mo ti sade o fun be olori ku ni o o saburu o si bi se mo wa fe no iwo mi o fe ki aburu sele si o emi olohun ki si sade o ki mo mu se mo so fun o pe yo mo ara buru se mo si fe pe won da mo ni lati ti wo lona fun o ni tin ba gbe oga lasiko ti nbe adehun emi ati e na ni pe ohun yo ko ba de wo ko se ohun ni ma ti bi o allah olohun ni ese suru e gbo fun ba da ni ti o ba ri be eyin ni oye olohun ni oju ohun be la ba ni na ga be ayo ni na mo le ko tu wa ni wo awon wu e awon ma wo ju ra re lo e lo ni suru wa sa bi be amun di la bi ba e na ta ku mo sọ ndo ni teriba o fe fo plane ni kala buja lodun kan be barati odun ko ke o fe ra ticket e ni kan wa o fa two ticket lati abuja wa se ko plane yen ohun de counter won won ti ra ticket e o ba so ni ja plane wa fo plane yen lo wa lo ja ni ona fo la ilaha illallah awon ko da jo mi orun olohun e le fi lo ja lodun na ni jo mi olohun o fi orun ti le re ki se pe kini ka o fe la olowo oku ti wo mo pe me waju se suru e ma do olohun le bi o olohun e lo ni suru le di ejo to ba da eyin o mo but o tu mi le yin emi ti ri pe ko to n pe lona ko si possible ki to mo pe ko mo jade emi re ti wa nta afi ki nda ola mu ko si na si ma to ko mo kiki ki a tu ti mo fe ko lo fi le koja ese bale pe ohun to dun mo yin nikan le mo pe olohun lo se eyi to ku die ka to ise re ni wa sa bi bi ahun de la bi ka yi na da o eni ja se to mu ni ama bi ma so ba ro ko ro yi e lo gba o mi suru ke mu ko si eni to ju okan sugbon mo gba gbo wa soro loni la ta ajen e ma rush se to won ko fe ni gbogbo wa la nilo re supe ma ros la ta taaje koni awas ko kan ko to duro ti o owo to ni e lo pe to ba ti lowo problem mu ta to ba lowo to la lafia se problem re o se ku allah abi won so fun o bi gbogbo eni owo nbe lowo e la lafia nbe lara mo so fun yin loni e lo ni suru suru ta jo mo yin ki se jani ga o a lo se wa si fun won ni ogba ewon ni 2019 as race awareness a race owo awon lati pass ma wo dana da si won ni ma so lodun na pass o make sure pe gugu e dada wa owo ta won ni awon mo pe mo n ta ru ko awon to fun wa lowo lati support awon elewon awon o wa fe kuruko awon jade allah tori pojo ti lo lori e o ti government ni mo fi so o mo wa de ogba ewon yen lati lo se waazi so olohun lagidi ma lo ofisi ti ogba ewon mo ni se waazi mo o ni bi waazi wala o mo ila se ya na ala mo lo ogba ewon wala olohun o si ye o ni se allah baba eni kan mo wa bi loro ki lo bo ni 100 naira oni mo lu aba mu teni ba mu teni mo ba bere si lu awon afi gba o ba ku bemen ati mo ru wa kun ni gbogbo e sugbon esu to fe ba o ta tin gbenu e olohun ti mo wi pe o le mu suru wahala si nbe lona lo fi pon ro ro allah ele pa so wala olohun ti ara ko ba amen ẹnìkan ó dúró lára mọ́tò mọ́tò bíi kéèyàn páàkì mọ́tò kalẹ̀ òun wá múra tán láti lé ọgẹ gọ̀bì gọ̀bì tó wá gẹ̀ yẹn ọ wá dúró níbi mírọ̀ mọ́tò ìtòun fìlẹ̀ sí i
bẹ̀rẹ̀ ọlọ́pàá ti mú un àṣẹbí mọ́tò tí ń dín tó fìlà ṣe stolen vehicle àwọn tó gba mọ́tò yẹn pààyàn òun ní jẹ́jọ́ rẹ̀ tó ní wọ́n lára wọn ni. Irú ilé yẹn tó wọn bá ní kó máa yà kẹ́níjọ́ yẹn kọ́jà kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́ tí ò jáde kọ́jà kẹ́kọ́jà ìfún ṣé ọ̀dà ju tọ́nà ọkọ̀ yẹn lọ. Ìwọ́ tó gbé ọlọ́run bí mo ṣe fẹ́ ni kọ́sáàdì ìgbà ìtúlásì ọlọ́run tọ́n torí jọ́ mi ìbáwa ṣe gbàdúrà akórí lè lábúrú níwájú ṣùgbọ́n bí ọlọ́run ọba àbí bá ṣe fẹ́ kó rí òun ni ká gbàdúrà pé tí ó rí nílànà tí ó dùn mọ́ wa tí ó dùn mọ́. Èdè gàzẹ́ ìtọ́ ọmọ ní ọmọ mi máa sọ̀bà rú. Ànábì ọmọ le. Àná ọmọ mi máa ẹ̀sọ́ náà. Ẹ ti bá fún mi mú mọ́. 100,000 so pe as usual mo fẹ gba fóònù yẹn máa lọ fún yọ̀ǹda lónìí. Ọ̀nà kùnú ńlá wò. Mo ń gbọ́. Èmi jẹ́sẹ̀ tó mú ìyàwó pẹ̀lú bá sọ̀bàrù àdáwò mú ìfàyè sùúrù àdáwò. Pàṣípààwọ̀dà. Ni mo fi kọ́kọ́ pa náà ọ̀rọ̀ tí n bá bọ̀ kò sí nínú iṣẹ́ mi. Pàṣípààwọ̀dà ẹ bá mi ṣe líla fi pàfọ̀. Wọ́n mọ èèyàn tó pọ̀ ṣùgbọ́n wọ́n ka àmì Ọlọ́run kún ààyè tó ga nínú àwọn èèyàn tí wọ́n mọ̀. À sì sọ rẹ ọ̀rẹ́ mi wá. Yàtọ̀ sípò ajá àfáà ajẹ́ alájọṣe ọ̀rẹ́ mi wá. Bọ́lá ti bá tíráàpù tábà lọ kìkan wọ́n lè gbá àmì Ọlọ́run mo rí kíní kan mo rà á ẹgbẹ́ kọ́ ọmọ yín kan wá gbà. Mo ti lu Amẹ́ríkà dé mo ní pàṣípà mo rí bẹ̀ fún mo kọ́ jà ọ bẹ̀ fún tẹ̀ mọ́ lò ẹnìkan ó mu wá ẹ̀yin náà gbà. You try to learn how to give. Ẹlòmíì rò pé bóyá à ń ṣe kẹ́kọ̀ọ́ fúnra wa tó dojú. Èèyàn mọ how to keep a friend. Gbogbo wa bá bí ọkàn gbà ọ̀ ń gbà ó yẹ sọ rẹ aláfunjẹ ni ọ́. Give and take nìkan ló lè keep un spirit of friendship láti máa grow. Nínú ẹ̀dá tọ́lọ́hún dá pọ̀ o. Ó pọ̀ ṣùgbọ́n ni tọ́ bá súnmọ́ pàṣípààwọ̀dà yóò mọ̀ pé Ọlọ́run dá pàṣọ dáadáa. Ọlọ́run dá pàṣọ dáadáa. Ọlọ́run dá pàṣọ dáadáa. Ọlọ́run dá pàṣọ dáadáa. Ní ìlànà wọn, lójú ọ̀nà wọn, níṣe wọn, ní ìhùwàsí wọn, ó sì fẹ́ràn mi. Àwọn nìkan bẹ́ẹ̀ pẹ́ wọ́n wá fẹ́ràn mi tẹ́bárílẹ̀ mi àlùkò yìí ó fẹ́ràn mi Ọlọ́run délé. Aláìsẹ̀ fún àdàwọ̀ yéé ó fẹ́ràn mi Ọlọ́run délé. Aláìsẹ̀ mẹ̀rẹ́gẹ̀ kódà tó kéde aláìsẹ̀ kéwà. Tí bá ti yọ báyìí bá àmì Ọlọ́run àti wọ́n mọ dunú wọ́n mọ yọ tóbi dórí sáìtì òṣùpá gbogbo wọn fẹ́ràn sí òjàgbé àmì Ọlọ́run dénú àánú ni o ojú àwọn àbí pé àlàáfíà ti padà já nítàn mọ pàṣípààwọ̀dà ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí i. Ọlọ́run ò ní ti bí ọmọ mú yín kò ní ti bí àlàáfíà mú yín kò ní ti bí òun mú yín kò ní ti bí nínú bíbọ̀ mú yín. Àwọn akú oríire ti ìyàwó ọmọ mi báràká bàbá ìyàwó tí ó di bàbá ọmọ tuntun láìpẹ́ àwọn akú oríire ti mọ́tò tuntun kí wọ́n gbọ́ ọkọ̀ gidi ni ò ná bàbá.
Voilà, il est au Tu peux se dire que la rose, n'est-ce pas? Qui nous a donné qui va gagner? Bravo, c'est original. Tu vois, les titres, les séries, c'est qu'il y aura Rolls Royce. Les séries, là, ils ont fait un lundi. Motara, là, qui croyait les connus, à la voix, si on est au Boko, au Colomb, pas fini ici, et ma son père, tu vois, long, long. Et Maria, on dit que des bagots, que des gens, long, et y est sur la Italie, et t'es pas fort, long, tu m'en sors. Ti
iwo olohun sawon kan wa to je pe bo ba sele eyin won lo ko si to pe awa la wa ni sabe ko si o ti mo ti mo le se aya dele aso ni alajo ajo ko si o ta aya dele ka to so aya mo ja lohun ni kodan ko je je bi allah a ko ko wa ja ta ba wa dele la de ma pe a e ba ino ba se suru fun wa tumo ba le yan wa be lu baba re pa wa ni oro la so abija pa so pe awon kan lo wa ko je pe o ti sabi leyin wa pe no matter what alright yo orange yo a koko tuna wa ni wa lo so ni awon ko je wi pe no matter what o du pe mo ra wa se wa lo ni awon ko je pe bi won ba so ku o ni fun wa le ti won ba re o ni fun wa le tí wọ́n bá ń lọ tí wọ́n bá ń bọ̀ ò ní fún wa lẹ̀ tí wọ́n ní àwọn tí wọ́n ọlọ́run gan ti di fáfà sí wọn náà níbẹ̀ ni wọ́n ní wọ́n ọlọ́run àwọn àwo ọwá ní ìnàlá máa sọ̀bìrì ọmọ ní gbogbo èèyàn tó bá jẹ́ onísùúrù o èmi ọlọ́run ò ní fi ilẹ̀ ní sẹ́yìn kan. ìnàlá máa sọ̀bìrì kéde gàrú ẹ bá kí á nílò fún wa ẹ bá kí ká ní fún wa sọ̀rọ̀ kò káàbọ̀ lẹ́ẹ̀kan sí àwọn àdàlù ayé òsì kò wá sọ̀bìrì. gbogbo agẹ́gẹ́ ọmọ yóò gbọdọ̀ kú nípa ọgbọdọ̀ ṣe wò ẹ máa ṣàdúrà fún bẹ́ẹ̀ bá jí ẹ ṣàdúrà fún wa ògbó agẹ́gẹ́ ni ògbó yorùbá ni lójú ọ̀nà gbogbo yín ẹ máa fi tiẹ̀ ṣáàdúrà wọ́n yẹ kí sọ̀rọ̀ tó lè motivate gbogbo ẹ̀yin náà mú bóyì kẹ́kàlẹ́ wò ó wípé èèyàn kan dìde láàrin wa òun náà sọ̀kadà rí bó ṣe ṣe ó sọ̀kadà ó sọ̀kadà dáadáa òun náà ṣe máa wá rí bó ṣe ṣe ó ṣe máa wá bó ṣe ṣe òun náà gbá bọ́ọ̀lù rí ẹsẹ̀ rẹ̀ tí òṣìṣẹ́ ti ní òjò jẹ ó gbá bọ́ọ̀lù yìí gbá bọ́ọ̀lù ó gbá bọ́ọ̀lù ara bó yà lé ibi náà ti ń ṣe wá sí ibi tí máa ń tírẹ́nì tí gbá bọ́ọ̀lù orí fíìdì ká gbó yìí orí fíìdì náà yìí ti tírẹ́nì bọ́ọ̀lù ti tírẹ́nì bọ́ọ̀lù wà motivated igbó yìí ti tó ojú rẹ ò kílẹ̀ àmọ́ ojú rẹ lọ́pọ̀n kankan yìí lọ́sàn-án lóru láàárọ̀ ojú ọmọ yìí ó sì wá pọ́ báyìí ojú ọ̀sẹ̀ wá pọ́ báyìí ó ti háì tì kílẹ̀ dé lóòkìlì yìí ẹ̀yin ẹ̀ gbéra ẹ̀ chéjì wé yìí ẹ̀ mọ́ bàbá yìí lọ ẹ̀ mọ́ bàbá yìí kú ẹ̀ yàtọ̀ ọsọkadà ọta okolo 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 pẹpẹ ọta dada daisi ọta dada ladede bi masare laarin yi naa ni laarin yi naa lọti dide ọta wọọti dada ọta wọọti dada ọgbà ẹsẹ dada ọgbà ẹsẹ dibi taara lẹbi laarin yi naa ni laarin yi naa ni o ṣe kọndọktọ dada o ṣe kọndọktọ dada. kò ṣe bí ẹrú láàánú ibi ẹwà yìí náà ló ti ṣe bẹ́ẹ̀ ó ti dàbí ẹrú rí ó ní yídì yìí ó ti dàbí ọmọ ọ̀dọ̀ rí ó fún yàn kan lọ́dún kan tí ò rówó po tí mọ́rú wá tó yínú lórí ìyá rẹ̀ lọ́dún fi sàánú rẹ̀ lọ́dún náà òun kan yìí náà ni ẹ wá wò kọ̀ wá jẹ́ kí sùúrù ó sún òun kọ̀ wá sùnlé kọ̀ nà gẹ̀rẹ̀ kọ̀ sọ pé mi tó bá dé àfikú ara yín ni kúlẹ̀ ẹgbẹ́ yín lòun náà àwọn òbí rẹ̀ ọ̀hún wọ́n fẹ́ lè má gbà wípé sọ́dọ̀tọ̀ yóò di orúkọ tí gbogbo ayé ọ̀pọ̀ yóò di ẹni tí ó kọ yín jọ nítorí wọn kọ yín jọ lọ́dọọdún lọ́dọọdún bí èyí tẹ́ẹ̀fì wá jókòó tẹ́ẹ̀ fọwọ́ lẹ́nu pé náà ni tèmi náà dá àwọn àlejò tó bá tó wá pè wálẹ̀ nídà láàmúlẹ̀ ń gbowó èyí náà kà wọ́n pé owó tí ń gbà lónìí mo fi yá ọlọ́run àní tètèmi náà ọ̀dà níbi tí mo ti ṣe kékeré mo fẹ́ padà síbẹ̀ kí n lọ tọ́látọ́lá ilé yìí ló yẹ ká fi ramadan yìí gbogbo ẹ̀yin ìyẹn mi lágége ilé yìí ló yẹ ká fi ramadan yìí dánwò mo fẹ́ kọ́ ọmọ tí gbọ́ nàná kọ́ ọkọ̀ bí wọ́n ṣe yìí kó o lè tán ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tẹ rí yẹn náà mú gbó wọ́n mú gbó ìwọ fílẹ̀ lásìkò yìí náà lọ wá kan sí. ìwọ náà fílẹ̀ lásìkò yìí náà lọ wá kan sí. o ní sẹ́lọ́wọ́ òun gbọ́ náà òun gbọ́ ní oṣùn aláàánú rẹ ti lọ. ó ti lọ. ọ̀pọ̀lọpọ̀ ọmọdé sínú àtẹ̀rí yẹn ó mọ̀ mú igbó. gidi bàbá mú tó tó sùn kò séwèrè bíi tiẹ́ nì.
wo mu kini o ta dara re bare o ba su dele o ti sise owo re o diku o da mi loju to o ba fi le to koju mo se tolo wo ba para fi gbe oga kini o ti yo ko de mi e ṣùgbọ́n ẹ mo rọ wá ẹ fi ẹjẹ́ kí n ti sún ọ̀dọ̀ kò ó motivate yín mọ̀mọ́ rẹ̀ lọ́wọ́ gbé síta gbogbo wa ń yọ̀ ó dídí èmi àdájì jamiu máa wá fà á mára máa kó mára máa máa bá a ṣeré yọ̀ wá lẹ̀ mi yóò sùn máa lọ lé rẹ̀ máa lọ jẹun ṣé mo lè ṣe bẹ́ẹ̀ fún wọn mo lè ṣe fún ọ lọ́tọ́ ọba serious. Àwọn tó tù mí lọ lè ṣe bẹ́ẹ̀ fún ẹjọ́ kọ́ bá ti serious. You first need to get serious. Ẹ má lose hope. Ẹ̀yin yóò ti dẹwà bí ohun jọ pọ̀pọ̀lọpọ̀ wá ti lose hope. Although àwọn circumstances mi wà téèyàn ọbẹ̀ lè regret pé òun jẹ́ ọmọ Nàìjíríà. Bíbẹ̀ irú ìlú wo lélẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí ìlú ọba dáa kò sọ pé ká ní etí ọmọ dáa. Bórílẹ̀-èdè ọba dáa. Kò sọ pé kó kọ bàbá tiẹ̀ ó tọwọ́ tiẹ̀ bàjẹ́. Mo fi eléyìí bá wa sọ̀rọ̀ ní bẹ bá tún délé ẹ̀rọ ẹgbọ́ ọlọ́run ohun tí ń wù yí ẹnu mi kọ́ni tí ń jáde ọ̀run ni wọ́n ti ń bá yín sọ̀rọ̀. Ó lójú ẹni tí ó pè tí ó sọ ọkàn yìí lójú pé òun tẹ̀sí ọ̀dá. Ṣùgbọ́n dá mi lójú tí ọba fìdí lẹ́sìá tó ọba ṣe àmì àtàlù mẹ́ta. Tí ọba fìdí lẹ́sìá ìwọ náà ti di ẹni tí ara yóò máa pè ní ọmọ rere àmì mẹ́ta mẹ́ta. Wòlíì ọlọ́run ká fẹ́ àgbàfà ni àgbàfà gidi Damascus nílùú ẹ̀ wòlíì ńláńlá ni o olórí ilé yẹn ni o àgbàfà tààrà alẹ́ hasan ni ṣéun ti ń sọ yìí tí ọ̀mọ̀dá ọ̀nà bá dé báwọ̀ ẹ̀ ṣe dé wọ́n pè mí fẹ́ ní ojú iná bí wọ́n wẹ́ red light ṣàfẹ́ kò síbi tí kì í sí red light ọlọ́run ló sàánú àwọn Lagos state. Lásìkò tí wọ́n máa ń lọ́mọ́kà ó níbi kan táwọn ọmọ island ìdí tọ́ọ̀nù kan máa ń pè ní ojú iná ní mọ́kà o. Àwọn Lagos State Pilgrim wọ́n ti níbi kan ní Saudi tí wọ́n ti tọ́ọ̀nù tí wọ́n ń pè bẹ̀ẹ́ ní ojú iná lójú òkè Yọ̀dí. Ẹni ọba bá Lagos State lọ́mọ́kà ní yóò mọ ọtí sọ̀rọ̀ tí wọ́n ti máa ń sọ ọ́ nípa lọ́mọ́kà ká tó máa ṣe patí. So kò síbi tí kì í ní ojú iná ogun bíi tẹ́yìn náà máa ń péjọ lálẹ́ tẹ́ ń pe obìnrin ojú iná nù. Ogun bọ́lá àti alájà mi dé aṣẹ́ ó kan tẹ́yìn máa ń ka títì ojú iná nù. Ajá wà. Nbí alájà wà lájà tú ojú iná nù. Gbogbo ẹni tójú yín ti múná múná lójú iná ọlọ́run máa ń padà dájú yín kọ náà ni. Àmì Adéwìnlé. Ẹ wọn ra gbogbo ẹ lọmọ dáúdà. Àwọn ará ajé mi. Agbègbè olè. Àyàbọ̀ ńlá. Ṣé kí níbi tó wá dàbí ibi téèyàn ti máa ń ṣèṣe kù sí. Sùúrù tí n fi ń kọ́ wa ni pé ìwà àbàjẹ́ yìí ó hàjì o. Mi ò sọ pé pé sèǹtì ni mí o. Ìsọmọ ẹgbẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni ò ní dọ̀tí o. Ọlọ́run nìkan lọ́wọ́. Ìwọ náà ní tiẹ̀ o. Ṣùgbọ́n ṣe rí ìwà àbàjẹ́ tí ń wá sí ẹ̀dálẹ̀ mi. Tá a bá lè ní sùúrù àbòrí ẹ̀. Sùúrù tá à ń sọ kì í ṣe pé ìjà nìkan pé wọ́n fọ́ mi létí mo rẹ̀ dákẹ́ ìyẹn nìkan kọ́ ni sùúrù o. Kéèyàn rí ohun tó o lè ṣe. Tàbí kó o rí ọ̀nà aláwọ̀ kan kó o pọ̀ báyìí. Bàbá ni láyé tó bá mi jẹ́ wípé ọ̀nà ẹ̀ṣẹ̀ ni màá gbà lówó ẹ̀fí mi lẹ̀ ní mo ṣe wà. Ìjọ lè ṣe bẹ́ẹ̀ ìjọ lè sọ bẹ́ẹ̀ ohun tí jẹ́ sùúrù nìyẹn ká ní sùúrù ànìlùbálà níbi àdánwò. Because àdánwò ni ẹ̀ṣẹ̀ tó wá síwájú ẹ tó o lè ṣe ẹ worú ìdí ànábì ìṣubú ṣe ìyàwó ọba ànábì ìṣubú ò ní sanwó òtẹ́ẹ̀lì kò ní sanwó yàrá o. Ọ̀fẹ́ ni o òun ni ó tó gba ẹ̀bùn ìyàwó ọba ní kó wá bá òun ṣàṣepọ̀ ìṣubú wa ni ìní àkàfùlà àrùbàlà àdìmẹ̀.
ẹ̀rù ọlọ́run gbà mí mi ò ṣe léyìí tí wọ́n wá opportunity pé kí n tiẹ̀ rí ìyàwó wọn ká máa sọ̀rọ̀ bóyá máa ní opportunity lọ́dọ̀ wọn ẹ rí mentality anábì òṣùpù wá tẹ̀ mára ọwọ́ ń ṣùpù pé mi ò ṣe obìnrin yẹn tó wá ṣe débi pé wọ́n lọ ju ìṣùpù sẹ́wọ̀n yóò tún wá lọ balẹ̀ wọn pé sọ ọlẹ́bí àti ṣe kí ni nǹkan fi ẹlẹ̀ ìṣùpù pé ẹgbẹ́ wọn máa jìyà òun lọ òun ò ṣe sùúrù ló ní níbi àdánwò sùúrù ló ní níbi ẹsẹ̀ ohun tí ń kọ́ wa ni ẹ pé ẹjẹ́ lọ ṣe sùúrù níbi gbogbo nǹkan tí ò dá tá a bá dẹ̀ lè tẹ̀ ẹ́ mọ́ra kí nìyẹn ò ní wá mọ́ ọ́ dàbí ẹni tí ń kalẹ̀ kò tẹ́ ẹ̀ sí fún yóò padà bínú lọ ó yẹ wa ó dàbí èèyàn tó ń kalẹ̀ kò tó kankankankan ẹ ó kún ẹ̀ fún yóò padà ó pé wèrè làwẹ́lẹ́ yóò lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹsẹ̀ bí ẹsẹ̀ ṣe wá sẹ́mi rẹ pé kò ṣe tó ṣàlámù ni àlékún bì mọ́ ẹ máa sọ bá ní tó bá ní mọ kó bá dá ṣé o ti sọ yìí ojú iná mi táwọn aṣẹ wọn máa jókòó tí lọ́mọdé wọn bá ti bẹ̀rẹ̀ sọ́ọ̀rọ̀ fún àwọ̀ wọlé báyìí wòlíì ọlọ́run yóò wá ní káwọn ọmọ kí wù wọ́n lọ rí ti àwùjọ sí gbogbo aṣẹ wo ti ń bẹ ní damascus lọ́dún náà pé gbogbo aṣẹ wo ti ń gbéṣẹ́ àtọ́ni full time àti short time ẹ bá wọn kọ lísì orúkọ gbogbo wọn ṣé wọ́n wá kó owó fún àwọn ọmọ rẹ̀ wípé aṣẹ́wó akéèké mélòó ni wọ́n aṣẹ́wó ohun ọ̀sán. olùwọ́ ìyá àgbàlẹ̀ sàáyì èyí lọ sọ̀rọ̀ àgbà ló sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ àgbà lọ sí àmì àbúkọ àlẹ́ yìí bẹ́ẹ̀ ni màá gbé mi àlẹ́ yìí rárá báàlì náà. ọyọ ẹsẹ àbí mẹta mẹta. àmìnà àmìnà àmìnà. àwọn tá a jókòó lẹ́lẹ̀ alẹ́ ti yé padà. àwọn tá a lórí àga ẹ̀jẹ̀ wà lórí àga ẹ̀jókòó yìí tọ́wáyá tọ́wáyá gbogbo wọ́n wá dìde. tọ́wáyá gbogbo wọ́n dìde. àti dìde ní sùn. àti dìde o. ọlọ́wọ́ oore tí wọ́n bá mi bá jókòó sí pọ́nbọ́. oore tí wọ́n bá mi bá jókòó sí pọ́nbọ́. baálé adébúlẹ̀ ọ̀dọ̀ fi ọgbà ọlọ́wọ́ sì dáadáa fún ọgbà. àbí tíṣù ó wà gbọ́ alátọ́dọ̀ tí. ọ̀yá tí wọ́n yóò dìde òdìdí owó mi bẹ́ẹ̀ a bá fẹ́ fún mi ọlọ́wọ́ òdìdí ni òdìdí àtẹ̀bí kó gbogbo ẹ̀tọ́ ló dìde èyí ó ti sẹ́wà fún asapò màtá kíní kagbogbo ẹ̀ kó gbogbo tọwọ́ ẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ dìde má bẹ̀ àpò mọ́ bọ́lọ̀ sọ̀rọ̀ ṣé o ti ń dà níyàn. ọ̀yà màtá. òdìdí o kò tẹ̀ ṣe fún mi o. fún àbí fún ọ̀sẹ̀ náà wáyé owó àdúrà. bàbá. agbada fún àkóso dàgbà. ọ̀yà ẹ máa gbé wọn lódìdí sókótó ọjà ìlú. ọ̀yà pa agbada ayé kápá fún ẹni tó sàn kó wálẹ̀ tẹ́lẹ̀. adúgbò rẹ sókótó màtá gbogbo yẹn ṣe. gbogbo yẹn ṣe bọ̀. ẹgbẹ́ pàṣẹ ni. lọ́wọ́ wa. dọ́là ọkàn kú dọ́là yìí ti àwọn ọmọ yìí. àti àwọn ọmọ yẹn kàn kú ní. wàrà fún aláwo ọ̀gá ni. òkè òkè ló wà lọ níwọ̀lẹ̀. ọ̀yà ẹ̀tẹ́wọ̀ ẹ̀dí akafájà. ẹ̀tẹ́wọ̀ ẹ̀dí aṣàdúrà kásù àfúrátíà. talọ́yẹ tọ́lọ́lẹ̀ tó kún fún wa ló. ẹ̀jẹ̀ àdìjẹ tó ló rẹ sùn. ọ̀yà àdìjẹ. tọ́lọ́lẹ̀ tó kún fún wa ló. ìdí tọ́lọ̀ mi bá kùsọ́ ọlọ́pàá túbẹ̀ ṣe ₦10,000. èyí ₦5,000. ọmọ rẹ ni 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 ọmọ rẹ àwọn tí wà nù 20 day wọn ti di ṣe yìí. ẹ wá àdúrà. pàfọ́. àkáǹtì àti àtúndì ọkọ. sẹ́ẹ̀dẹ̀ sọ 5,000. ọ̀yà ẹ̀dìyẹ lọ́dọ̀ ní ọjà kàfájà. ọ̀yà pẹ́ẹ́pẹ́ 5,000 ni wọ́n nílò àdúrà fún àwọn bọ̀. pẹ́ẹ́pẹ́ 5,000 ni tiẹ̀ mú wá. tọ́ba yẹ pé 2,000 ni tiẹ̀ mú àwọn bọ̀. 2,000 náà ni tiẹ̀ mú àwọn bọ̀ wá. wà á bọ́lọ̀ oṣù. àmọ̀nà tọ́lọ̀ ní ìgbàyọ̀ pàfọ́ èèyàn. ọ̀yà ọ̀yà àtiwà lóyìnbó ẹni wọ́n bá lọ́wọ́ àti ọ̀bùwà bí ẹ̀ka fájà lẹ́yìn fájà yẹn àwọn ètò díẹ̀ ẹ̀ máa kó jẹ. àwọn fi 2,000 fi ṣìwé ẹ̀ wà ní ọ̀dọ́ ìjọba àwọn pọ̀lísì ọjọ́ ti lọ. 2,000 ti ẹ máa bọ̀ wá ní abẹ́ mi kó wá ní abẹ́ máa bọ̀ wá 2,000 ti ẹ. ẹnu ọlọ́run yóò wá ṣe àwọn ọ̀bùwà ọlọ́run fẹ́ sọ ẹ lọ́wọ́ ọlọ́run lẹ́tẹ̀ ọ̀rọ̀ wa ni wọ́n rẹ̀ wá ìdàní
I'm gonna go